Kí ni ẹ mọ̀ nípa mi actually? Tí mo mọ̀ nípa ẹ. Ẹ. Iye skúlù ẹ ti ní ìdíyẹ ni. Skúlù náà ni màá fi ṣe náà ni. Ẹ lọ wá fi Yorùbá béèrè. Ṣé mo lè lo any language? Mo lè lo. Nǹkan tí mo rọ̀ nípa ẹ ni pé you are a quiet introvert boy. That's all. Okay. And you keep things to yourself and you decide to say out whatever thing that comes out. Okay, sir. You have a lot inside that is never divulged. Okay, sir. Mm-hmm. Okay. You are an erratic boy. Erratic boy means no, once you interview for me. Erratic boy means somebody that cannot be predicted. Okay. You do something sometimes that you cannot be determined. Oh, okay. No, you think.